egun le yogun o sha ko merwa egun agbegbe yo ye lo wa oro gbadege si o ma teji oluwa o kilode na ayi dajo le lo dajo le ni ijo mi lo tin be ladigbe gbogbo di gbogbo re ni gbogbo awon ti mo ti wa ko ladigbe ti mo ti ko sinu igbe ko mi gbogbo olohun to tun le olowo ni dege gun le o nje mo olowo ni je ke yin o so lo tun o nje mo koda nkan ko te wa bodo de ni na mo idire ti mo fi mu wa o e to se na ni ko ya ja se mo tori pe kini baba popo ni popo ala ni mu da brade ge so ma to ju brade ge so ma to ju brade ge so ma to ju ta ti wore ba lo bu ni o la ko ti mo ba lo bi le a bi amo ke de gbo le ko mo ta ti wore idi ku di le ru wore o na do ko le ge lo bo ti brade ge so ma to ju oh.